Hello, ẹ̀yin tèmi ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ̀dẹ̀ tó kú ìyálẹ̀ta mo kí gbogbo wa níbikíbi tí a wà. Ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa báyé ṣe ń lọ. Báyé ṣe ń lọ kò yé wa mọ́, báyé ṣe ń lọ kò yé wa tó, báyé ṣe ń lọ kò yé wa sí ẹ̀yin tèmi báyé ṣe ń lọ o, báyé ṣe ń lọ kò yí padà o. Ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa báyé ṣe ń lọ. Ẹ̀yin tèmi lórí ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ Sunday Igboho pẹ̀lú Gani Adams òun la ní ká bá wọn dá sí lówùrọ̀ yìí. Ṣé rí ọ̀rọ̀ Gani Adams àti Sunday Igboho, everybody are now know that ìjà ìlara ni àwọn OPC ni wọ́n ń jà pẹ̀lú Sunday Igboho. Igboho ti gba glory mọ́ wọn lọ́wọ́, ṣé mọ̀ gbogbo ilé tí àwọn ọmọ OPC tó ń ṣe yẹn wọ́n kàn ń kó bá Gani Adams ní. Ẹ jọ̀ọ́ gbogbo ojú tó ń wo ètò yìí ẹ bá mi tẹ love, ẹ jọ̀ọ́ ẹ dẹ̀ bá mi comment, ẹ dẹ̀ bá mi share ètò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn many of àwọn ọmọ OPC, because àwọn ọmọ OPC of nowadays ní ìmọ̀ ọdún náà tó láwọn àgbàlagbà wọn náà kò ń ṣe àwọn ọmọ kéékèèké nìkan, wọ́n ti bàjẹ́ jù, wọ́n dẹ̀ ń kó bá Gani Adams ní. Ẹ lọ wo everywhere in internet lénìí Gani Adams everybody kàn fi ń pa, ó kàn di gbàgbós fún Gani Adams ní. Meanwhile Gani Adams yìí mi sure pé ó deserve gbogbo àwọn ẹrẹ̀fọ̀ tí wọ́n ń ta sí lára yẹn nítorí ìjà ìlara tí wọ́n ń jà pẹ̀lú Sunday Igboho. Wọ́n ní pé content creator ni Sunday Igboho excuse me, wọ́n ní pé content creator ni Sunday Igboho. Táwa ni content creator nínú àwọn ọmọ OPC àti Gani Adams nísìn. Òṣùpá ló sọ̀rọ̀, ó kọrin kan ní tó bá ti sọ̀rọ̀ ṣó ni wọ́n tún ti sọ̀rọ̀ ẹja, oníṣọ́bí ṣó ni mẹ́ja ni ẹ̀rí. Nísìn wọ́n ti rí i pé ayé ò sọ ń pa Gani Adams mọ́, ọ̀rọ̀ Sunday Igboho náà ń sọ, wọ́n tún ti gbé jà míì dé. Nísìn ẹ wo ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni kan bàbá pupa kan báyìí tó fún ọ ní old school style yẹn, àwọn ṣe mọ àwọn irun bíi 19 bóyá bíi 1958 náà ti máa gé àwọn style yẹn last. Ẹ ti rí máa yẹn ó ti ń sọ̀rọ̀ jágajàga lórí ọ̀rọ̀ Sunday Igboho náà. Wọ́n dẹ̀ mọ̀ pé the more táwọn lérò páwọn wọ́n ń dìtẹ̀ Sunday Igboho, òun ni the more tọ́lọ́run fi ń fún bọ̀bọ́ yẹn ní love, oríyìn. Ẹ wo iṣẹ́ tí Sunday Igboho ń ṣe náà, máa yẹn ń wọnú gbó, ó tún ti sọ̀rọ̀ lénìí o, ẹni tí ò bá ti gbọ́ kan lọ gbọ́. Máa yẹn wà òkè, kò sí nǹkan kan tó ṣe é. Ó láwọn tí ìbọn bà nínú igbó, ó ní wọ́n ti wà òkè, everybody ara wọn ti yá. Ó ní no retreat no surrender ni àwọn tó ti ń lọ tí àwọn ajínigbé yìí tí wọn bá ti fi ìlú bàbá àwọn sílẹ̀, àwọn gan ò ní surrender pẹ̀lú wọn. Ẹ̀yin OPC ẹ wá ń bínú, gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí lóòótọ́ mi ò mọ̀ bóyá Gani Adams náà support o, but ẹ kàn fi ń kó bá máa yẹn ni. Ẹ ti rí, ẹ lọ wo everywhere nísìnyí ọ̀rọ̀ Sunday Igboho everybody ń sọ, wọn sọ̀rọ̀ Gani Adams. Tó bá máa sọ̀rọ̀ Gani Adams, ọ̀rọ̀ pé ó fuck up náà everybody ń sọ. Fún ipò tí Gani Adams tó wà kò nídìí irú àwọn ọ̀rọ̀ tẹ́ everybody kàn ń kó fún níbi left and right níwájú àtẹ̀yìn, wọ́n kàn ń kó fún gbàgbós. Ó ti wà obvious now, everybody ti mọ̀ pé o Gani Adams ó ń jealous Sunday Igboho, because mi ò rò pé bàbá yẹn ò lè pe àwọn tiẹ̀ kó kọ́ wọn tó ọ̀dà pé ẹ wá leave this guy alone, mi ò rán yín iṣẹ́, bọ̀bọ́ yìí ò bá mi jà rí. Bẹ́yìn ṣe fẹ́ ṣe tí ilẹ̀ ń ṣe yẹn, ilẹ̀ ń dúró de approval from government. Àwọn ilé gọ́ọ̀mẹ̀ntì approve ẹ̀, ṣé ojú ń dùn yín ni àbí etí yín di? Gbogbo àwọn ibi tó ń lọ yẹn ẹ̀ ń rí àwọn ọlọ́pàá pẹ̀lú ẹ̀ náà, even àwọn sójà wà pẹ̀lú ẹ̀. Fún nǹkan tá a tún gbọ́, kì í ṣe òun nìkan ló ń dáṣẹ́ ìṣe,
tó yẹ kẹ́ support ẹ̀ kẹ́ jìjọ ṣe, ọ̀tẹ̀ lẹ́yìn kan ṣe káàkiri lógun ojo lẹ́kàn ń sọ káàkiri bẹ́ẹ̀ ṣe ń gbé lógun ọ̀fẹ́ lẹ́ ń pe lógun ojo ẹ kàn ń fi tiyín kó bá máa yẹn ni. ẹ jọ ẹ̀yin ọmọ OPC ẹ lọ fúnra yín ní brain dó ẹ̀yin náà ń ṣiṣẹ́ o because gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ bóyá ẹ̀ ń ṣọ́ ilé iṣẹ́ ẹ̀ ń ṣọ́ bank ẹ̀ ń ṣọ́ àwọn èèyàn ládùúgbò ẹ ṣáà ń gbowó yín ni ibi iṣẹ́ owó yín lẹ̀ ń gbà. ẹ fi this guy sílẹ̀ ẹ leave his Sunday Igboho alone. ẹ̀yin OPC àti Gani Adams orí yín ti dàrú ni, are you mad or something? Kí ló ń ṣe ẹ̀yin guys gan tẹ́ kàn ń kó bá ọ̀gá yín, bóyá ọ̀gá yín náà dẹ̀ mọ̀ ń pa ẹ̀ kò sẹ́ni tó mọ̀, but ẹ ṣe tí yín kò náà ṣe títí ẹ̀. ẹ jọ̀ọ́ bá mi pín ètò ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ọmọ OPC or even tó bá lè dọ́dọ̀ Gani Adams gan because máa ẹ̀ mi rò kó deserve gbogbo àwọn nǹkan táwọn tiẹ̀ kàn ń ṣe fún yẹn. kókó àwọn tó ọ̀dà ẹ jọ̀ọ́ ẹ bá mi share ètò mi ò ní rí jù báyìí lọ ó dìgbà.